ilé ẹ̀kọ́ Atúnfàṣe yìí irú àwọn ọmọ wo gan-an ni ẹ̀ ń gbà ní pàtó? Ṣé àwọn ọmọ oníṣẹ̀ṣe tó jẹ́ pé àṣà àti ìṣe Yorùbá pọ́nbélé ni wọ́n ń tẹ̀lé ni àbí àti àwọn mùsùlùmí àti àwọn kristẹni ni ẹ̀ ń gbà? Ìbá sọ fún yín pé ọmọ oníṣẹ̀ṣe tó wà ní iléèwé yẹn wọ́n pọ̀, àwọn ọmọ mùsùlùmí wà ńbẹ̀, àwọn ẹlẹ́sìn kìrìyó náà wọ́n wà ńbẹ̀. Ohun tí ó máa ń yà mí lẹ́nu nínú àwọn èèyàn wa ni pé ohun tó yẹ ká gbé lárugẹ ṣe la máa ń tijú sí, ṣùgbọ́n kò tì mí lójú. Máa nǹkan pásítọ̀ ni ọmọ ẹ̀ wà ní ilé ìwé wa yẹn, kí n forúkọ bọ́ ọmọ yẹn láṣìírí. Wọ́n bàjá ní chọ́ọ̀chì ẹ̀ rìdíìmù ló ń lọ, wọ́n ṣe gbogbo ọ ní láyé, ó ní gbogbo ilé ìwé tó mọ́ ọmọ wọn lọ, Ọlọ́run jẹ́ kí ọmọ yẹn kó mọ ìyí, ó ní ibẹ̀ yẹn ọmọ ọmọ wọn. Wọ́n ní gbogbo ilé ìwé tó máa kà ibẹ̀ ló ti máa kà. Wọ́n á pè mí lọ́jọ́ kan, ó ní ẹ̀gbọ́n kí ló dé tí àwọn èèyàn yín tí gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀ tó bá dìde láti kọ́ ọmọ á síbẹ̀ yẹn, ibẹ̀ yẹn ò ní gbèrò wípé kí n bá wọn sọ̀rọ̀ kí mo ní wọ́n rán mi sí ẹlẹ́sìn ìṣẹ̀ṣe nìkan, wọ́n rán mi pé kí n dá ilé ìwé sílẹ̀ láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa ìṣe àṣà wa àti ẹ̀sìn wa ni. Àwọn tó bá ń wù kó wá, nígbà tá a máa lọ síbẹ̀ yẹn a rí ẹlẹ́sìn ìbílẹ̀, ọmọ ẹlẹ́sìn ìbílẹ̀ pọ́nbélé tó mú ọmọ ẹ̀ tó mú kúrò tó lọ́pọ̀ òun ti jẹ́ kọ́ ọmọ òun lọ sí àárín àgbègbè. Bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn tó ń ṣe ẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n níbi tẹ́ bá ti ń lọ àwọn ọmọ ẹ̀ pé àbúrò kan ní ṣẹlẹ̀ sọ́wọ́n ọmọ wọn. Ìdí nìyẹn nígbà tí a dé orí sáìtì wa yẹn odidi táàmù kan la fi gbé ọmọ yẹn lọ́fẹ̀ẹ́ tá a gba owó rárá, la fi mọ́tò gbé wọn lọ, la fi gbé wọn láti lè fi ṣe ohun ìwúrí fún wọn nẹ̀. Nítorí pé ẹni tó bá ẹ máa mọ bẹ̀ níjọ́ kan tẹ bá débẹ̀ náà wo bíbẹ̀ yẹn ṣe bó ṣe jì sí, ẹni tó bá láyà á wò pé kí ló fẹ́ lọ móhun ṣe nínú igbó yẹn nínú oko yẹn ni, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. So ilé ìwé yẹn Ọlọ́run ṣe fún gbogbo ènìyàn ni, fún gbogbo ẹ̀dá láyé, kì í ṣe fún oníṣẹ̀ṣe nìkan. Ṣùgbọ́n a torí pé kíyà má jẹ àwọn oníṣẹ̀ṣe, kí àwọn tó ń lérò pé àjẹ́ nǹkan kọ́ mọ̀ pé àjẹ́ nǹkan, Olódùmarè pàápàá ó tún dá wa ju bí a ṣe lérò lọ. Òun ni àṣegbé ilé ìwé yẹn àṣegbé kalẹ̀. A mọ̀ pé nígbà tí ọjọ́ bá ń gorí ọjọ́, tóṣù ń gorí oṣù, tọdún ń gorí ọdún, a yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn torí pé Ifá fúnra rẹ̀ ọmọ bó ń ṣe nǹkan. Tí Ifá bá dẹ̀ rán yàn iṣẹ́ tó bá jẹ́ pé tẹ̀lé-ìtàn ṣe kìtàkìrà lọ sáré owó lọ ṣe gbogbo ẹ̀ pé kíní àdẹ́dọ̀ dìde ìjákulẹ̀ ló fi ń ṣeré. Kò sẹ́ni tó lè gbọ́ orúkọ owó ilé ìwé wa yẹn, ó máa yà wọ́n lẹ́nu pé ẹ̀dẹ̀ ń ra epo sí mọ́tò, ẹ̀dẹ̀ ń ṣe sanwó tíṣà, at least owó tá à ń san bẹ́ẹ̀ kì í ṣe lóòótọ́, ó lè má ṣe kíní nǹkan. Ẹ tó gbowó kéré jù ilé ìwé yẹn ní 30,000, pé owó ẹ̀ kéré 30,000 naira. Ní ilé ẹ̀kọ́ tó jẹ́ pé owó ẹ̀kọ́ rẹ̀ tó ga jù ní ẹgbẹ̀rún mẹ́wàá. 30,000 naira ọ̀nà gbà. So ó ní 45 wà tá a máa tó fún lówó mọ́tò nítorí pé àǹfẹ́ ẹni tó finú fẹ́ dọ̀tí inú ẹ̀ dùn pé kò bá a ṣiṣẹ́ á fún lówó mọ́tò. So tá a bá ṣe ẹ mọ́ owó tí à ń sọ fún pé kíní ó ti lé ní 50, ṣùgbọ́n bí Ifá ṣe rán àwa nìyẹn ìpè ká ṣe. Àwọn èèyàn máa ń sọ pé owó tí àárín Ifá tó yẹ ká fi máa gbádùn òun là ń ná sí ilé kékeré tí mi ná síbẹ̀ nítorí pé a ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi pé wọ́n ti bí mi sáyé yìí o, wọ́n ṣe kíní o, gbogbo nǹkan tí mo ní pátá dúkìá tí mo ní iṣẹ́ yìí tó dẹ̀ fi rọ̀ mí lọ́rùn kì í ṣe olójú ìta máa sọ pé ara náà ni. Ọrẹ ẹni tó dẹ̀ ń ta lọ́ọ̀rẹ́ ó yẹ kó náà kú àti ta ẹlòmíì lọ́rẹ́. Ohun tó kọ̀ ṣe àwa ẹlẹ́sìn ìbílẹ̀ púpọ̀ àwa ẹlẹ́sìn ìbílẹ̀ pé kì í ṣe púpọ̀ wa là ń lè lo owó láti wọ́n sí ìlànà ẹ̀sìn ìbílẹ̀ tí àwọn ẹlòmíì náà máa lè sọ pé àwọn rí èrè bẹ́ẹ̀. Àwọn èèyàn wa tí wọ́n bá ti rí ibi tó jẹ́ pé wọ́n máa ti rí èrè kù sí àpò wọn fẹ́ ṣe. Bàbá mi kan lọ́ọ̀yà ni, babaláwo ni, ó nígbà tó ń gbọ́rọ̀ skul ó sọ pé skul tó ní pẹ́ ṣe kíní tó ní pẹ́ kó láṣì tó ní ṣe kíní kankan bẹ́ẹ̀ pé ìgbà tó ń dẹ̀ ń gbọ́ ọdún kìíní ọdún kejì ọdún kẹta ọdún kẹrin ọdún karùn-ún òun ní tálẹ́ níyẹn gan
ó lé mi rè sá a náà jẹ́ pé gbogbo owó tí ẹ̀ ń pa ń dé fa tó yẹ kẹ́ ẹ máa lò sí ara ilẹ̀ náà mo ní iṣẹ́ tó ràn mí ní ọ̀nà wọn dá nítorí àìmọye àwọn tó ti bẹ̀rẹ̀ níléèwé ní ilẹ̀ òkè lọ́hùn tí kò sí mọ́ wọ́n pè mí ó yàtọ̀ sí pé mo pe ara mi ìpè ifá òun ni mò ń jẹ́ òun ló dẹ̀ ṣe rí pé ibi tá a wà léni ẹ bá rí gbogbo bíbá yìí ẹ máa wò pé báwo ló ṣe rí báwo ló ṣe ifá ṣe ń ṣe ọlá ẹ̀ nìyẹn ẹ ṣe olóòtú. ẹ ṣeun púpọ̀ bàbá. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.